Ọlátúnjí ooo, Ọlátúnjí Samuel ìyanu tí ń ṣọjọ́ òbí lónìí ooo. Àmọ̀kẹ́ mo tún dé o, mo dé lónìí orí mi àfìrè. Nítorí ìta mi ṣe wá bínà, nítorí ìta mo ṣe wá sí Ìjẹ̀bú Igbó lónìí ooo. Ṣebí nítorí Ọlátúnjí Samuel ìyanu tí ń ṣọjọ́ òbí lónìí ni. Mo dé wẹ́rẹ́ bí ẹja alẹ́ o, mo dé kùtùkùtù bí èjì òwúrọ̀ ojàre, mo dé pàpàpá bí èjì ìyálẹ̀ ẹ̀ta. Àní mo dé wàràwàrà, mo dé wàràwàrà nítorí ẹni tí ń ṣọjọ́ òbí lónìí ni. Samuel o, ibikíbi tó bá wà mọ́ wá gbọ́ dídùn ẹnu mi. Ọlátúnjí ìyanu tí ń ṣọjọ́ òbí lónìí, ọmọ Ìjẹ̀bú Igbó. Ó ṣe tọdún ọdún yìí tó wù ní wá tó ṣe tẹ̀mí ìtòwó tọmọ. Ó ní ṣọ́kù o, ìwọ oníròhùn gbẹ̀sán bí o ṣe bẹ̀mọ́ lọ́lọ́run lóhùn bá. Ìgbà ọdún tó rí yẹn ọdún kan ló mọ̀ mú jẹ́. Wàá mọ̀ ọ́ ṣe nígbà nílé ayé ní lọ́lá ṣẹ̀dá rẹ̀. Mo pé ó pọ̀ ọdún òkú yé dún bọ́dún bá dé. Èrè gbọ́ máa wọ tútù wálé ayé. Ọdún tó wáyé ò ní dé kọ́ mo bì mọ́ borí àtẹ. Wàá mọ̀ ṣọdún owó, wàá mọ̀ ṣọdún ọmọ, wàá mọ̀ ṣọdún àìkú tí ṣe bá lọ́wọ́. Ìyanu àní ọmọ gbórí kí àwọn bàbá tó bẹ́ ọ lọ́mọ. Ọmọ adùn mọ́ṣù pàdé ìyẹ̀jẹ̀, ọmọ adìyẹ ògbómọ̀gbò tí ń fẹ̀yìn rẹ̀ yé pínkínkínkín. Kígbínkígbín lẹ́yìn nílé àwọn bàbá tó bí olómọ. Adìyẹ bá lóko omi ni ara owó kù, bẹ́ẹ̀ ara òrò adìyẹ ni bàbá ẹ̀ ń jẹ́. Ọmọ ń ṣe ní ọ̀yọ̀yọ̀mọ́yọ̀ o, ọ̀yọ̀yọ̀mọ́yọ̀ ohun tí ń ṣe ní ò lè pa ni. Ọmọ dúdú ilé òkò mọ bẹ́ẹ̀ ṣe lọ́jọ́sí, pupa tó mọ bẹ́ẹ̀ ṣe òkúkú sí nílé. Ọmọ mo rẹ́yẹ mọ̀mọ́ roko ní ọ́, ọmọ mo roko tán ẹyẹ sì fò lọ ní bàbá ẹ̀ ń jẹ́. Mo ná mọ oníṣu nílé mọ̀mọ́ lọ́bẹ̀, ọbẹ̀ tí ń bẹ nílé oko mọ bàbá tó bí lọ́mọ. Ọmọ onígbò mọ́dé, ọmọ onígbò mọ́wọ̀. Ọlátúnjí o, ìyanu mọ́ ń gbọ́, ọmọ onígbò àjòjì mọ́ gbọ́dọ̀ wọ. Ìyanu àjòjì tó bá wọ gbòòrò nílé àwọn bàbá ẹ̀ ni yóò dẹ̀bọra ni. Mo pé iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú nílé àwọn bàbá ẹ̀ ń jẹ́. Èjì jíjẹ, èjà ìjẹ, òòṣà tí ò lẹ́nu ni wọ́n fi méjì ìtòkù ùbọ nílé àwọn bàbá ẹ̀ yín. Ìjẹ̀bú èrè ni wà, bó bá wù Ìjẹ̀bú adilé rẹ̀ ní wíníwíní, bó bá wù Ìjẹ̀bú adilé rẹ̀ ní wíníwíní, tó bá wù Ìjẹ̀bú àfọdún rẹ̀ tó kù ṣe ọdún alágẹmọ. Ẹ̀yìnlẹ́ o, ọmọ alágẹmọ mẹ́rìndínlógún, ìran Ìjẹ̀bú ní kọ́kọ́ rẹ̀ já pènà. Ṣe bí àwọn bàbá yín ló náwó dọ́là kóyìnbó tó dé. Òyìnbó wá dé tó owó ọ̀hún wà pọ̀ sí rẹpẹtẹ nílé bàbá yín. Ó wá dowó ẹrú, ó dowó ọmọ ni wọ́n fi pé igbá Ìjẹ̀bú owó ni, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ni, wọ́n pé dúdú Ìjẹ̀bú owó ni, pupa Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, kékeré Ìjẹ̀bú ṣe bówó ni. Ìjẹ̀bú Igbó, Ìjẹ̀bú Igbó Ìjẹ̀bú ni. Ìjẹ̀bú Òde ṣe bí Ìjẹ̀bú jẹ́. Ìkòròdú Ìjẹ̀bú, Ìjẹ̀bú ni. Ọmọ Ìjẹ̀bú ìlẹ́ o, kórìjọ́ òpẹ́láyọ̀ Ọlátúnjí Samuel ìyanu tí ń ṣọjọ́ òbí lónìí o. O wá níbi tọdún èyí ṣàṣemọ, mo kí ọ ní gbèjégbè ẹjọ́, èmi kí ọ ní gbẹ̀sọ̀gbẹ̀ wá. Mo kí ọ bí ológun ẹrú lò ní kórìjọ́ òṣàmọ́dún.